ní ìlànà pẹ̀lú ètò ìrètí ìsọdọ̀tun ìjọba àpapọ̀ láti mú kí ìpèsè oúnjẹ àti àtìlẹ́yìn fún àwọn àgbẹ̀ rú gọ́gọ́ sí jákèjádò orílẹ̀-èdè yìí ní ẹkùn Ìjẹ̀bú tí ẹgbẹ́ àwọn àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi àwọn olùdarí wọn lọ́lẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Do solemnly swear that I will be faithful and bear true allegiance to the Constitution of Federal Republic of Nigeria. Báyìí ni ayẹyẹ ìbúra fún àwọn adarí ẹgbẹ́ àgbẹ̀ ní orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ẹkùn Ìjẹ̀bú ṣe wáyé níbi tí alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn Alhaji Nuhu Abdulrasaq ẹni tí ayẹ̀wò ọwọ́ àgbà fún ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn jọ kọ́wọ́ ṣe ìbúra fún àwọn ọmọ ẹgbẹ́ náà ní Ìkòtò community Ìjẹ̀bú Òde. Alága ké sí gbogbo àwọn adarí ẹgbẹ́ tuntun náà nínú èyí tí a ti rí ẹkùn ti ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, Àríwá Ìjẹ̀bú, Odò Ògbólú, Ìlà Oòrùn Ìjẹ̀bú, ẹkùn Ìlà Oòrùn Àríwá Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde láti rí i pé wọ́n lo ipò tuntun wọn náà láti sin àwọn ọmọ ẹgbẹ́. Nǹkan tá a ní kí wọ́n ṣe lé ní pé wọ́n ti búra, wọ́n dẹ̀ sọ pé àwọn máa ṣe dáadáa pẹ̀lú àwọn àgbẹ̀. Àwa náà ká fi bẹ̀rù Ọlọ́run ká fi ṣe. Àwọn ọmọ ẹgbẹ́ náà káwọn náà sọ pọ̀ mọ́ adarí. Láti ṣiṣẹ́ láti mú ìṣe kúrò ní aráàlú. À ń jẹ́ kí wọ́n mọ̀ wípé a gbọ́dọ̀ máa fi tó àwọn àgbẹ̀ létí ń sìn pé kì í ṣe pé ká kàn lọ sóko ká kórè ká kó sílé rárá o, a gbọ́dọ̀ rí pé nǹkan tí à ń kórè yẹn báwo la ṣe lè máa sọ di nǹkan tó máa ṣe é jẹ. Nínú ọ̀rọ̀ pé mo faramọ́ méjì lára àwọn adarí ẹgbẹ́ tuntun tí wọ́n ẹ̀sẹ̀ búra fún náà mú èrò ọkàn wọn àti ìpinnu wọn wá pé àwọn ṣetán láti mú ìlọsíwájú bá ẹgbẹ́ AFAN ní ẹkùn Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó dẹ̀ fi hàn lágbára láti wà dáadáa torí pé a máa jẹun ó mọ tó ń jẹ ti ń bọ̀. Kí gọ́ọ̀mẹ̀ntì help wa kí ọjà wa gan ká lè máa gbé travel out ó má kàn jẹ́ within wa nìkan yìí náà. Bákan náà ni wọ́n lo àǹfààní ayẹyẹ yìí láti síláwáwẹ́ àwọn ètò tí olùdíje fún ipò gómìnà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn Sẹ́nẹ́tọ̀ Solomon Adéọlá Ọlámilékan ní àká fún àwọn ọmọ ẹgbẹ́ AFAN ní ẹkùn Ìjẹ̀bú. Ó ti ṣe ìrànlọ́wọ́ yẹn ó lè má tí ì tó 100,000 200,000 bó ṣe pé fún àwọn mílíọ̀nù èèyàn nìyẹn láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́. Níbi ayẹyẹ ni a ti rí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ AFAN ní orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀gbẹ́ni Fẹ́mi Ọ̀kẹ́. Ìyàwó tí ò ní owó lórí ó ti ń bọ̀ lọ́nà láìpẹ́ lápé fertilizer láti national ẹ̀rọ wà bẹ́ẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Agboola Ìlúfowójú ló ń jábọ̀ ìròyìn.